o je edu okan fun wa ni ilu eruwa lati padanu timotiu oluwa dare omo alike bo se wa lori phone mi niyan timotiu omo ayike ni mo fi save e lori phone mi November 1 emi ati timotiu o send the message happy new month si mi o tun wa bere wi pe sister mi bawo ni wedding aburo mi o mo ni pe awon egbon re nile o on the 6 ti won padare mi o mo to rush state le mi wa titi to fi di on the 14 ti won pe mi nile pe won wa dare mo wa nibe gege bi asoju okan lara awon asoju nigba ti won lo yo oku dare jade ninu ile ni shallow ground ni biti won sinsi ti won fi aso hotel Adedoyin ati oku ti won fi we won wa gbe sinu pali fridge won wa bo mole we were just four taje family nibe we wept but we cannot save the situation nigba ti a ri oludare ti won wo jade ninu awon abiamo aye eyin abiamo orun e dide e gbe ayinke e gbe nija o egbe nija looto ati padanu dare o looto dare ti ku o ogoni o nilu eruwa o looto o ti lo o sugbon ti eyin ijoba orilede Nigeria ti e ba ri idajo yi se olorun ohun ni onidajo yo si se idajo yi lai segbe leyin enikeni o dun wa nilu eruwa omo lo je si mi aburo mi ni odo wa lo gbe dagba egbon mi lanti re sugbon o ku ni eje re osun eje yen si ma fohun lati gbe idajo yi lo si bi to ye gbogbo awa obi imoran ti mo ni lati fun wa ni wi pe gbogbo awon omo ta bi pata omo ologo ni won e je ki a ma gbadura ni gbogbo igba fun awon omo wa e je ka ma fi adura ran won lowo ni ipo kipo ati aye ti won ba ti wa awa ti a je odo ko sohun ta fe gba ninu ipaniyan e wo awon to ndi pa ninu iku dare eniyan eleran ara ka ma pa bawo ni adura wa se fe gba lorilede Nigeria bawo ladura wa se fe gba bawo ladura wa se fe gba itaje sile yi ti poju ejo eje ka ronu pi wada olorun a wa pelu wa gbogbo odo ni ilu eruwa gbogbo eyin baba wa gbogbo eyin iya wa gbogbo eyin abiamo ni ibarapa ni Oyo state ni orilede Nigeria ni gbogbo agbaye eje ka fowo wonu eje ka fi ija fun olorun ja ka fi owo leran mo mo pe olorun ma gbe wa nija bakan na mo nki ogbeni amsat fun ise takun takun ti won se loruko jesu agbadura awon alale ilu eruwa koni je ki ohun ibi kankan ko sele si won e se o gbogbo eyin eyan te wa te se daro leyin dare ogo to ye ko ni loju aye re ohun na ni yi e se adupe o ani firu esan fun wa o oruko ile ko ti ma oruko mi ni iya afin debora abiola ola oyi kola wole omo bibi ilu eruwa le mi o omo bibi ilu eruwa ni adupe ni owo olorun oba to je ka bere candle night yi ti a bere layo ti a ti pari re ni ayo
adupe lowo gbogbo odo ilu eruwa adupe lowo eni to je alaga ilu eruwa ibarapa is arakunrin gbega oba lowo adupe lowo speaker of the house honorable adebo ogundoyin adupe lowo governor wa ni oyo state excellency engineer oluseyi abiodun omo makinde adupe fun gbogbo omo ibarapa lapapo adupe fun gbogbo omo your state lapapo kon mo fe so nipa oluwa damilare o to bi 10 years back bye uncle wa kan won pe ni aremo john folorunso adeleke so former special advisor on economic planning no oyo state nigba akala then former chairman board of internal revenue oyo state ti awa yi president folorunso adeleke omo bi ilu eruwa ni won won ma se christmas every year on the 25 no ma se christmas yen ni ile won ni awojo bi area so emi ati damilare ajoma wa ni ajoma wa pelu president aremo for christmas so tawon alejo won ba wa gbo awon oloye ilu awon ba ilu ba wa for christmas yen so awa lajo ma park awon la ma attend awon alejo la ma ko awon igbo ti abo nje nkan kan o gba yen damilare ko ti ni admission wa admission gba yen later o la admission o de lo si school o de pari so o de rise ṣùgbọ́n bó ṣe ń ṣọ́gùn láti tún tẹ̀síwájú jésù ó fẹ́ jù wá lọ so dámiláre jẹ́ ọmọ kan tó ní akẹ́kẹ́jú ó dẹ̀ jẹ́ ọmọ kan tó nírẹ̀lẹ̀ nítorí pé gbogbo ìgbà yẹn ẹnìkan ò lè gbọ́ òun dámiláre tí abájọ jókòó kò kí ń bẹ́ nìkan kan kò lágbájá òun ṣe ẹnìkan tó jẹ́ ọmọ kan tó nípa nlé so but asa dupe lowo olorun asi dupe lowo gbogbo awon omo orilede nigeria ti won gbo wa ti won de se atileyin fun idile timothy adegoke oluwa damilare so ni agbara olorun gbogbo awon ti won bo wa si ilu eruwa fun burial program oluwa damilare ayo na ma debi lagbara olorun gba ti won ba n bo moto won ni accident gba ti won ba de pada moto won na ni accident gbogbo awon to wa labuja awon to wa ni ibadan ibi gbogbo awon yen ti wa lati orilede nigeria àti òkè òkun tó ń bọ̀ wá yọ̀nà máa dé bí àdẹ̀ni láti ọjọ́ òní kabanújẹ́ lágbára ọlọ́run ìdílé timothy wọn ní ríru eléyìí mọ́ gbogbo àwọn ọmọ tó fi sílẹ̀ àti ìyàwó wọn lágbára ọlọ́run olúwa tó àtọ́jú àwọn ọmọ náà so àwọn ìyá wọn wọn ní rí bí mọ́ wọn nífẹ̀ẹ́ sí fún ọmọ jésù olúwa wa orúkọ tèmi ni ọ̀pẹyẹmí ọ̀sẹ́yìntọ́lá tí gbogbo yẹn mọ̀ sí ọ̀pẹ fídíò láti ìlú èrúwà thank you sir. Orúkọ tèmi ni Musa Ọlá Onípẹ̀kun. Èmi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ. Òun ni pé nípa ẹni tó kù yìí Timothy kí Ọlọ́run bá kó wá abẹ́lẹ̀ fún Ọlọ́run bá ṣe ikú níre fún Ọlọ́run má dàá láàmú òun tó fi sílẹ̀ Ọlọ́run bá kó wá wa túnṣe kó má bàjẹ́. Àwọn iṣẹ́ wárí wa ń bẹ Ọlọ́run torí ẹ̀dá tábà sọ pé ìjọba ò lágbára tọ́lọ́run Ọlọ́run la máa bẹ̀ kọ́nàbà kó bá ṣèdọ́jà ìdájọ́ tó tọ́ àti tó yẹ fún ẹni tó wúrú ìwà báyìí fún ẹni yìí kó bá ṣèdájọ́ ẹ̀. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ àgídìgbò 88.7 kí Ọlọ́run bá iléeṣẹ́ náà kó máa jóná kó bọ̀ máa tẹ̀síwájú. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ọ̀gá iléeṣẹ́ náà ọlárewájú amzat torí èmi ò lè ṣe mi máa gbọ́ ṣó ti yẹyin so a dẹ̀ ń gbádùn ètò náà pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́run pẹ̀lú ìtẹ̀síwájú tó ń ṣe yìí ọlọ́run jẹ́ kọ́ láwọn rẹ̀yìn iléeṣẹ́ náà ní jóná ẹni tó dẹ̀ ṣolóògbé yìí náà kọ́lọ́run kó máa ṣekú nísìmí fún àtẹ̀bí àtàrà kọ́lọ́run bá kó bá fi wọ́n lọ́kàn balẹ̀ àti ìyá àti bàbá àtàwọn ẹbí tó fi sílẹ̀ torí nínú àwọn tí wọ́n ta rẹ̀ sóríire èmi yìí jẹ́ kan torí bàbá tó bí ẹni yìí ó ṣe mí lóore mo dẹ̀ ṣe ń jorí ẹ̀ sí so kọ́lọ́run bá kó bá mi sẹ̀sùn oore òun fún bàbá náà bẹ́ẹ̀ lọ olúwa ń ṣàánú wọn. Orúkọ mi ni Hòséènì Bùsáyọ̀ Mrs. Hòséènì Bùsáyọ̀ a wá láti wá ṣe ìdárò ẹni yìí torí èèyàn gidi ló jẹ́ nínú ìlú fún wa ṣùgbọ́n ẹni tó pa wá lẹ́kún nítorí ẹni yìí
Olorun a pa lekun. Amen. Oni dere bare. Amen. Ni agbara Olorun ti gbogbo awon egbe ti won ba nsorire, owon obosho korun ni. Amen. Tori oro nla lo da wa nilo eru wa. Awa ti pe eni o ma sese to ma sorire to ma awuru awa ijo emi gan sile sebo. Eh mo sile sebo tin ba rowo mo tun le fa ijo bayi lo aya iru ran yo ye kin tu se ni kile ko eni sugbon wa dread won wa da wa loro en to lo ma mu mi le ilu ebo won da wa loro won pa ayo pa won e pa ku pa ni awa aya la nsoro yi o eyi ta ba si ti wi a se aro oro mo ni apanpa we we aduro bo abere bo abo fohun ah eyi abawi aro oro mo eni pa ohun ni ode ni igbagbe ni koni roju raya ohun family e eni pa walekun le ru eyin eyan mi aye opo ohun na lekun ni o so ti eyin awa dupe fun le ise yi gidigidi tori eyan ni won won duro duduro ohun o si ni baje won ma tesiwaju ni lagbara olohun tori aro lati le mi wa temi tin toti eni to ni ti won duro won wa duro won pe eh won wa pe ri yomi am sati leleyi emi na sa garun si pe ah mo fe meni emi mo ri ah wallahi won mo wa fi mo won yo da ko da sugbon o tun ja so pe na ni to ba bugije a pe eyan wa ni lo yi tori na ko wa bugije lagbara olohun bi o ti bugije eni to pa to pa yo ma bugije ni nidile won to ra wa aya ladu a le tura ni sugbon won wa na e ri bo ni sugbengbe wa sori bu ni o eyi ti mo wi yen aro oro mo o oruko mi ni Mrs. Oseni Busayo gbe body e a dupe lowo Olorun fun ilu eru wa tori pe Olorun je ki ohun gbogbo ko wa si ipari loni nigba ta won eyan ti bere a ri oyi oju e oyi nu a ri ko sele senikan ni sugba dupe lowo Olorun ni ilu eru wa pe ogo ti won pa yi ogo omire yo tu wu mo wa n gbadura fun awon omo ologo yi won o debi ti iranlowo ti o ti gbe won dide won o debi ogo won wa mo wa ni pin sibi yi mo gbadura fun awon babe lasiko ti won wa ni ironu yi lagbara lowo Olorun gba ti won ma ronu mi re ti won ba tin ra won mo yen won ma da layo ni mo wa gbadura fun ile ise yi koni paru o koni paru o won ma tesi waju ni o nigba gbogbo ti won ba tin se won ma ri ise o adupe lowo ile ise yi tori pe won o je ki ojo yi ko pin sibe o tun jade ni tori gbogbo igba ti won lo tin sele mo pe ti la fi n gbo ko sele si wa bayi ni ilu eru wa yi sugbon igba to sele yi a tun dupe lowo Olorun re ni gbogbo igba ti ohun mi re wa sele a ni ri bi bayi loruko Jesu nigba ta won ogudo yi wa mo pe gbogbo e di rorun nigba ta won Seyi Makinde na wa yi na rorun le ni o je fe ni kokan gbogbo bi ta won mo wa wa lakaka si won ma ra anu gba won ma ro ori ofe gba anu Olorun ni fi wa sile ni masalasi bo se n gbadura yo ma je ni church bo se n gbadura yo ma je adupe lowo yin o nile ise yi koni baje o yo ma tesiwaju ni o emi ni iya afin oje diran oluwa to yin ni ilu eru wa mo je aburo ati omo fun baba eniti oku yi o si to ba yen o.